أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم رب لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم ولا فهم لنا إلا ما فهمتنا إنك أنت الجواد الكريم رب اشرح لي صدري ويسر لي أمري وآل وقودة كرامز من لساني يفقه قولي السلام عليكم ورحمة الله وبركاته أكا يوم يوالي نواسي كاكري بوبا بلا يي إكا ولون ولا ولون وريا جنجت ولون كما بانو بيوا محمد صلى الله عليه وسلم كيكا ولون ما بانو رالي نبي Ike olohun ola olohun ko tun ma ba won sabi anobi ati gbogbo eni to gbo to gba ta won tu wa tele titi dijo keyin ala o ma mi anu olohun ko lo jo ma sai jo ma bebo ko ma ba gbogbo wa lapapo olohun jo ma ja ba won pofu ma ja rufu ma ja tofu ambe olohun jo ma ja ko ru eni konkon wa gule sebute ofu Ola ti to bi wo Olorun Ola nu wo Olorun aki gbogbo wa dada gbogbo eyan afa eyan ko la fa aki yin Olorun jo ma se ba wa ki yin Olorun jo ma se wa pelu gbogbo wa to lai ni do na penu gbogbo wa la ri ariwo to n lo lotun losi gbogbo alara riwo to nlo lotun losi lori oro ajajije wala o kana bo je je pe awon afa orisirisi ti n pariwo ti pe to ja won fo ni sunna won ti n pariwo ti pe lori oro ajajije nigbati afa fo gbe mu kan to ni ale jaja no islam sugbon yo wa mama jaja kilo de to fe jaja je pe aduru gbogbo eran to ku ni ile aye aja loku to fe ma je awon phone suno ti kokko dide soro yi a tin fa oro aja nsin ona ji afigba ti ti o ba soro ngba mi o le soro kawon yan ti ma pariwo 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 ori buruku pe keyan ma jaja ko ilalubarika olohun oba o ti ifalubarika si pe ah awon eleri ibu o ba ma put e ori ibu ko ma jaja ko ilalubarika to lawon en to so to koko wi pe ko ma jaja won se ni alubarika oro to le so pe ko ma jaja na ko wa lati lu alubarika en to koko wi en to koko so alubarika ni ilu je ko ye pe e ma si mi gbo o en to so ro yen ko sa alubarika eyan to koko wi pe ko ma jaja tori e won de ri ifun to ba so lati ko wa wo pe e are ko ni ko sin ti o le so okay en to na soro ye wa wo pe iko lo n gbe le nu won mo je bu kini kon wo e fi lejare agba ti afa kan afa ja ke mo lu to n wa so lati lo rin gbogbo wa di ni pe gbogbo àwọn yẹn wá dìde sí pé nto wí wọn kántì ọrọ èmi rí báwọn àfà láti lọ rí wọn kántì ọrọ bàbá alájá tẹtẹlẹ tó kọkọ wí pé kọ máa jaja wọn kántì ọrọ ẹ pé ìsánátọ kọsẹ fi ń fa látùjíbú o ẹjẹ ká níbẹ pé táfọ fún gbé mo bá ń sọrọ ẹ bá dá lóhùn
bele mi se ri pe won ri oro baba alaja to koko so be no se koko kanti oro e lodo temi e je ka gba be pe be ni lodo temi ni wole baba be won wo pe nta eleyi nta ko gbadun won mo n to wi oju yen na fi wu tele tele sugbon sin gbogbo won na ti wa ri pe ah nigbati Alfa Jakmal na wa so jade pe won le jaja ah gbogbo ah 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 so gbogbo yan ba sori bu ma lo sori bu lati ilu wa agba n to fa ti gbogbo awon yan wa fi dide awon afa orisirisi awon afa onisuna dide awon ti o ki sonisuna dide o dide olo gbogbo eyan afa ti ti dide pata olowa ba wa dupe fun yin olowa ba wa ki olowa ba wa ki gbogbo yin not to lose apo oro aja jije baba wa mufti lo ni na dide Sheikh wa Sulaiman Faruku awon na dide won soro pa aja awon ah mo ma gbadun video ton se mo wo la ro yi mo se wo ton fi soro pa oro aja jije pe aja yi ah o wa meri wa pe nta no bi ba mo ba ti so tolo ba ti so talo mo ba ti so ko soro nu e anybody o tun ni nkan mi to tun le ma so anybody o ni ko ni nkan mi to tun le ma so oro tolo n ba so talo mo ba ti so ohun loro okay adupe fun olorun olorun aba adupe fun baba wa mufti ilu lorin won gbianju ati gbogbo afa afa yaya fulani awon na dide awon na soro Dr. Ali Fulani, awon na soro afa la bibu lagbaji afa ka se kamelu awon na soro awon afa dide lotun lo si gbogbo ebode ni se pe ah kini yi ko soro nu ese bo se da niyan ta ba ti leyan ko to ba wu nkan ti o lo nu ese e je gbogbo ajo dide si gbogbo eyan afa te wa dide olorun aba wa pon gbogbo ile te je ki won doju islam bole olorun aba wa dupe fun yin iyen be baba wa mufti ilu lorin ti won dide tawon se ti won mu eri wa won le ri mu wa o e wa gbogbo ba yen tojubo tira ton tojubo kurare ton soro pe awon afa kan so pe awon afa kan so pe awon mamu merin so pe olo aba dupe fun baba wa mufti ilu lorin won so gbianju gidi Alfa Jakmal aduro bi gbogbo ebode se njade ton jade ton wa so pe eleyi lo da oju ona ri ko ye ko tu agiu lori e mo ma agiu mo leyin ko bota ori platform mo to ti soro e na lo ma ti bota lo ti ma wa so pe n to so yo a o ku pupo ka to to ma wa ko je ti wo na so pe a ko se taba lori n to n wi pe n to wi a ko lo foriji e ni o a se ma jaja a se ma jaja awon eyan so pe aja jije pa na bi momo so pe enu aja yen pe to ba fi awon e abi to enu e to ba kan abo ka fo abo yen ka fi yepe fo ka fo bi e meje abe me lo kan pa na bi a no bi wa momo lo so be e ba wa share program yi e jo nto lohun e ba share ke le ma ba click love and like won na bi momo lo so be to to ni se un to fi le mu ito enu aja ta no bi ko pe ah aisan buruku wa nbe gbogbo ara aja to ku nko gbogbo ara aja to ku nko abaja o ke gbe to emi se ko aja o ke gbe to ara emi sa aja o ke gbe to ara emi se ko ke gbe mi o n gbe mi na un to n gbe mi yen ti o ti do mi ara o ti deje a le faja so de a le fi so le o le ni o ni bo se le se o ne ko to ma mu aja to ma fi sinu cage le nkule to ba ti ni lale po e fe lo sun no ma ntule awon to ni ru e te po jafa bo se se niyan to ba lale no ma to ma tule ko so de ti lo ba le ti di ni daji awon security eyin a tun ba yin ko wole bo se nlo niyan bo se nlo aja niyan o to
ko se po ma gbe wa ma gbe mora wa ma se gbe bawo yin bo ye se awon yin bo niyan okay baba mufti ilu lorin inu mi dun gbogbo ru awon oro bayi to ba n jade la fe won la fe baba mufti sheikh wa sulaiman faruq ko ma ba wa jade lati ma ba wa dasi tori tolohun o ba gbe fun yin niyan baba mufti lorin ise tolohun o ba gbe fun yin gangan ni olohun ri yin be ko to fi yin be tori po olohun oba loba to n fi ni joba alau mama likali muliki tutili mulika mantasha awomo ya shaude enan olohun oba lo n fi ni joba olohun oba to wa fi yin be yen pe iwo ni mo fi si be to an eyin olohun fi be aukarian eyin olohun fi be to fi je mufti gbogbo ilu lorin atagbegbe e ti ru oro bayi ba ti sele baba wa dide e memi wa fe keke ba wa dide lori oro kan no mo fe keke ba wa se ke ba wa ke mu kini awon imamu mererin wi lori ru oro bayi pe ijo meta to ku ba ku ijo mejo 41 days odun kan kini gbogbo awon imamu mererin wi kama lo li oloku kama lo si ijo keta eyan awon afa ma nlo ijo keta ijo ke ijo kejo 41 days abi kini kan gbogbo nkan bi ile oloku yen kila awon imamu mererin na wi lori e baba mufti eyin le fun wa le ri awon imamu mererin lori ajajije dasu pe inu mi du pe eyin gan nigba te ti je mufti eyi ki e ma coach oro awon imamu merin e ma so gbo awon rowo o sugbon e ma coach gbogbo oro awon afa o te de ntoju bo mimo lowo yi inu mi dun pe olohun ba ti wa gba fun yin debi pe aye wa wa lati toju bo mimo toru pe eyin o le je mufti alaimo kan gboro je mufti eni ti o mo gboro je mufti olohun ba to wa fi yin sibe olohun ti wa nse alekun tori nti mo gbo laaro imo gbo ah Sheikh wa Sulaiman Faruq ti yato. O ti yato. Olorun wa ni yeye yin.